Ezra orí kìíní. Kírúsì ọba pàṣẹ pé kí àwọn Júù padà. Lé ọdún èkíní Kírúsì ọba Páṣíà, kí ọ̀rọ̀ Olúwa láti ẹnu Jeremáyà wá kí ó lè ṣẹ. Olúwa ru ẹ̀mí Kírúsì ọba Páṣíà sókè, tí ó mú kí akéde yí gbogbo ìjọba rẹ̀ ká. A sì kọ̀wé rẹ̀ pẹ̀lú wípé, báyìí ni Kírúsì ọba Páṣíà wípé, Olúwa, Ọlọ́run ọ̀run, ti fi gbogbo ìjọba ayé fún mi. Ó sì ti pa á lé àṣẹ láti kọ́ ilé fún òun ní Jerúsálẹ́mù tí ó wà ní Júdà. Ta ni nínú yín, nínú gbogbo èèyàn rẹ̀, kí Ọlọ́run rẹ̀ kí ó wà pẹ̀lú rẹ̀, kí ó sì gòkè lọ sí Jerúsálẹ́mù tí ó wà ní Júdà, kí ó sì kọ́ ilé Olúwa Ọlọ́run Ísírẹ́lì, òun lé Ọlọ́run tí ó wà ní Jerúsálẹ́mù. Àti ẹnikẹ́ni tí ó kù láti ibikíbi tí ó ti ń gbé, kí àwọn èèyàn ibùgbé rẹ̀ kí ó fi fàdákà ràn lọ́wọ́, pẹ̀lú wúrà, àti pẹ̀lú ẹrù, àti pẹ̀lú ẹran ọ̀sìn, pẹ̀lú ọrẹ àtinúwá fún ilé Ọlọ́run tí ó wà ní Jerúsálẹ́mù. Nígbà náà ni àwọn olórí àwọn baba Júdà àti Bẹ́ńjámínì dìde, àti àwọn àlùfáà, àti àwọn ọmọ Léfì, pẹ̀lú gbogbo àwọn ẹni tí Ọlọ́run ru ẹ̀mí wọn sókè láti gòkè lọ, láti kọ́ ilé Olúwa tí ó wà ní Jerúsálẹ́mù. Gbogbo àwọn tí ó wà lé agbègbè wọn sì fi ohun èlò fàdákà ràn wọ́n lọ́wọ́, pẹ̀lú wúrà, pẹ̀lú ẹrù, àti pẹ̀lú ẹran ọ̀sìn, àti pẹ̀lú ohun iyebíye, lé àìká gbogbo ọrẹ àtinúwá. Kírúsì ọba sì kó ohun èlò ilé Olúwa jáde, tí Nebukadnesari ti kó jáde lọ láti Jerúsálẹ́mù, tí ó sì fi sínú ilé Ọlọ́run rẹ̀. Kírúsì ọba Páṣíà sì kó wọ̀nyí jáde nípa ọwọ́ Mitredati, olùṣọ́ ìṣúra. Ó sì ka iye wọn fún Ṣesbásárì, Serubábélì baálẹ̀ Júdà. Iye wọn sì lé èyí: 30 àwo pọ̀kọ̀ wúrà, 1,000 àwo pọ̀kọ̀ fàdákà, ọ̀bẹ 29, 30 ago wúrà, ago fàdákà irú èkejì, 410, ohun èlò mìíràn sì jẹ́ 1,000. Gbogbo ohun èlò wúrà àti ti fàdákà jẹ́ 67. Gbogbo wọ̀nyí ni Ṣesbásárì mú gòkè wá pẹ̀lú àwọn ìgbèkùn tí a mú gòkè láti Bábílónì wá sí Jerúsálẹ́mù. Ezra orí kejì. Àwọn tí wọ́n padà ti ìgbèkùn dé. Wọ̀nyí lé àwọn ọmọ ìgbèríko Júdà tí ó gòkè wá láti inú ìgbèkùn àwọn tí a ti kó lọ, tí Nebukadnesari ọba Bábílónì ti kó lọ sí Bábílónì, tí wọ́n sì padà wá sí Jerúsálẹ́mù àti Júdà, olúkúlùkù sí ìlú rẹ̀. Àwọn tí ó bá Serubábélì wá: Jésùà, Nehemiah, Seraiah, Reelaiah, Mọ́dékáì, Bírsánì, Mispari, Bigfai, Rehumu, Baana. Iye àwọn ọkùnrin nínú àwọn ènìyàn Ísírẹ́lì. Àwọn ọmọ Párósì 1,128. Àwọn ọmọ Ṣefatiah 428. Àwọn ọmọ Àrá 725. Àwọn ọmọ Pahat-Moabu nínú àwọn ọmọ Jésùà àti Joabu 1412. Àwọn ọmọ Elamu 654. Àwọn ọmọ Satu 605. Àwọn ọmọ Sakai 600. Àwọn ọmọ Bani 602. Àwọn ọmọ Bebai 623. Àwọn ọmọ Asgadi 622. Àwọn ọmọ Adonikami 606. Àwọn ọmọ Bigfai 666. Àwọn ọmọ Adini 424. Àwọn ọmọ Ateri ti Ezekiah 180. Àwọn ọmọ Besai 403. Àwọn ọmọ Jora 112. Àwọn ọmọ Asumu 223. Àwọn ọmọ Gibari
márùndínlọ́gọ́rùn-ún. Àwọn ọmọ Bẹ́tlẹ́hẹ́mù 163. Àwọn ènìyàn Nẹ́tófà 64. Àwọn ènìyàn Anatotu 142. Àwọn ọmọ Asmafeti 42. Àwọn ọmọ Kirjat Arimu, Kefira àti Beeroti 7,100. Àwọn ọmọ Rama àti Gaba 621. Àwọn ọmọ Mikmasi 162. Àwọn ènìyàn Beteli àti Ai 243. Àwọn ọmọ Nebo 52. Àwọn ọmọ Magbisi 116. Àwọn ọmọ Elamu èkejì 604. Àwọn ọmọ Arimu 900. Àwọn ọmọ Lodi, Adidi àti Ono 605. Àwọn ọmọ Jericho 705. Àwọn ọmọ Sanaa 18,30. Àwọn àlùfáà, àwọn ọmọ Jedaya ti ìdílé Jeshua 19,700. Àwọn ọmọ Imeri 50,200. Àwọn ọmọ Pasuri 6,607. Àwọn ọmọ Arimu 1,017. Àwọn ọmọ Lefi, àwọn ọmọ Joshua àti Kadmieli ti àwọn ọmọ Odafaya 74. Àwọn akọrin, àwọn ọmọ Asafu 112. Àwọn ọmọ àwọn adènà, àwọn ọmọ Salumu, àwọn ọmọ Ateri, àwọn ọmọ Tamoni, àwọn ọmọ Akubu, àwọn ọmọ Atita, àwọn ọmọ Sobayi, gbogbo wọn jẹ́ 139. Àwọn Netnimu, àwọn ọmọ Sia, àwọn ọmọ Asufa, àwọn ọmọ Tabaoti, àwọn ọmọ Kerosi, àwọn ọmọ Sia, àwọn ọmọ Padoni, àwọn ọmọ Lebana, àwọn ọmọ Agaba, àwọn ọmọ Akubu, àwọn ọmọ Agabu, àwọn ọmọ Sarmai, àwọn ọmọ Anani, àwọn ọmọ Gideli, àwọn ọmọ Gaari, àwọn ọmọ Reaya, àwọn ọmọ Resini, àwọn ọmọ Nekoda, àwọn ọmọ Gasamu, àwọn ọmọ Usa, àwọn ọmọ Pasea, àwọn ọmọ Besai, àwọn ọmọ Asna, àwọn ọmọ Meunimi, àwọn ọmọ Nefusimi, àwọn ọmọ Bakbuki, àwọn ọmọ Akufa, àwọn ọmọ Arihuri, àwọn ọmọ Basluti, àwọn ọmọ Meida, àwọn ọmọ Arsa, àwọn ọmọ Barkosi, àwọn ọmọ Sisera, àwọn ọmọ Tama, àwọn ọmọ Nesia, àwọn ọmọ Atifa, àwọn ọmọ àwọn ìránṣẹ́ Solomoni, àwọn ọmọ Sotai, àwọn ọmọ Sofereti, àwọn ọmọ Peruda, àwọn ọmọ Jaala, àwọn ọmọ Dakoni, àwọn ọmọ Gideli, àwọn ọmọ Sefatia, àwọn ọmọ Atili, àwọn ọmọ Pokereti ti Sebaimu, àwọn ọmọ Ami, gbogbo àwọn Netnimu àti àwọn ọmọ àwọn ìránṣẹ́ Solomoni jẹ́ 418. Àwọn wọ̀nyí ni ó sì gòkè wá láti Telmela, Takarsa, Kerubu, Adani àti Imeri, ṣùgbọ́n wọn kò lè fi ìdílé baba wọn hàn àti irú ọmọ wọn bí ti inú Ísírẹ́lì ni wọ́n ń ṣe. Àwọn ọmọ Delaya, àwọn ọmọ Tobaya, àwọn ọmọ Nekoda 602. Àti nínú àwọn ọmọ àwọn àlùfáà, àwọn ọmọ Abaya, àwọn ọmọ Akosi, àwọn ọmọ Barsilai, tí ó fẹ́ ọ̀kan nínú àwọn ọmọ Barsilai obìnrin, ará Gileadi lé aya, a sì pè é nípa orúkọ wọn. Àwọn wọ̀nyí ni ó wá ìwé ìtàn wọn nínú àwọn tí a ṣírò nípa ìtàn ìdílé, ṣùgbọ́n a kò rí wọn. Nítorí náà ni a ṣe yọ wọ́n kúrò nínú oyè àlùfáà. Baálẹ̀ sì wí fún wọn pé kí wọn kí ó má jẹ nínú ohun mímọ́ jùlọ títí àlùfáà kan yóò fi dìde pẹ̀lú Urimu
àti pẹ̀lú túnímù. Àpapọ̀ gbogbo ìjọ náà jẹ́ 2,138. Lẹ́ẹ̀ka ìránṣẹ́kùnrin wọn àti ìránṣẹ́bìnrin wọn tí ó jẹ́ 6,463. Igba akọrin ọkùnrin àti akọrin obìnrin ni ó sì wà nínú wọn. Ẹṣin wọn jẹ́ 6,416. Ìbáka wọn 205. Ìbákasíẹ̀ wọn 435. Kẹ́tẹ́kẹ́tẹ́ wọn 2,680. Àti nínú àwọn olórí àwọn baba, nígbà tí wọ́n dé ilé Olúwa tí ó wà ní Jerúsálẹ́mù, wọ́n sì ta ọrẹ àtinúwá fún ilé Ọlọ́run láti gbé e dúró ní ipò rẹ̀. Wọ́n fi sínú ìṣúra iṣẹ́ náà gẹ́gẹ́ bí agbára wọn 300 ìwọ̀n dírámù wúrà, ó lé 1,000 mínà fàdákà, àti 100 ẹ̀wù àlùfáà. Bẹ́ẹ̀ lé àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì àti òmíràn nínú àwọn ènìyàn àti àwọn akọrin àti àwọn adènà àti àwọn Netinimu ń gbé ìlú wọn, gbogbo Ísírẹ́lì sì ń gbé ìlú wọn. Ezra orí 3. Wọ́n tún bẹ̀rẹ̀ ìjọsìn. Nígbà tí oṣù keje sì pé, tí àwọn ọmọ Ísírẹ́lì sì wà nínú ìlú wọn nì, àwọn èèyàn náà kó ara wọn jọ pọ̀ bí ẹnìkan sí Jerúsálẹ́mù. Jésùà ọmọ Jehosadaki sì dìde pẹ̀lú àwọn arákùnrin rẹ̀, àwọn àlùfáà, àti Serubábélì ọmọ Ṣealtieli àti àwọn arákùnrin rẹ̀. Wọ́n sì tẹ́ pẹpẹ Ọlọ́run Ísírẹ́lì láti máa rú ẹbọ ọrẹ sísun lórí rẹ̀, gẹ́gẹ́ bí a ti kọ nínú òfin Mósè ènìyàn Ọlọ́run. Wọ́n sì gbé pẹpẹ náà ka ìpìlẹ̀ rẹ̀, nítorí ẹ̀rù ń bà wọ́n nítorí àwọn ènìyàn ilẹ̀ wọn nì. Wọ́n sì rú ẹbọ ọrẹ sísun sí Olúwa, ọrẹ ẹbọ sísun lí òwúrọ̀ àti lí àṣálẹ́. Wọ́n sì pa àṣẹ àgọ́ mọ́ pẹ̀lú, gẹ́gẹ́ bí a ti kọ. Wọ́n sì rú ẹbọ sísun ojoojúmọ́ pẹ̀lú, nípa iye tí a pa lí àṣẹ, gẹ́gẹ́ bí ìsìn ojoojúmọ́. Lẹ́yìn náà, wọ́n sì rú ẹbọ sísun ìgbà gbogbo, àti ti oṣù titun, àti ti gbogbo àjọ Olúwa tí a sì yà sí mímọ́, àti ti olúkúlùkù tí ó fi tinútinú rú ẹbọ àtinúwá sí Olúwa. Láti ọjọ́ ìkíní oṣù keje ni wọ́n bẹ̀rẹ̀ láti máa rú ẹbọ sísun sí Olúwa. Ṣùgbọ́n a kò tí ì fi ìpìlẹ̀ tẹ́ḿpìlì Olúwa lélẹ̀. Títún tẹ́ḿpìlì kọ́ bẹ̀rẹ̀. Wọ́n sì fi owó fún àwọn ọ̀mọ̀lé pẹ̀lú, àti fún àwọn gbẹ́nàgbẹ́nà, pẹ̀lú oúnjẹ àti omi mímu àti òróró fún àwọn ará Sídónì àti fún àwọn ará Tírè, láti mú igi kédárì ti Lẹ́bánónì wá sí òkun Jópa, gẹ́gẹ́ bí àṣẹ tí wọ́n gbà láti ọwọ́ Kírúsì ọba Páṣíà. Ní ọdún kejì tí wọ́n wá sí ilé Ọlọ́run ní Jerúsálẹ́mù, ní oṣù kejì ni Serubábélì ọmọ Ṣaltieli bẹ̀rẹ̀, àti Jésùà ọmọ Jósádákì, àti ìyókù àwọn arákùnrin wọn, àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì, àti gbogbo àwọn tí ó ti ìgbèkùn jáde wá sí Jerúsálẹ́mù. Wọ́n sì yan àwọn ọmọ Léfì láti ẹni 20 ọdún àti jù bẹ́ẹ̀ lọ láti máa tọ́jú iṣẹ́ ilé Olúwa. Nígbà náà ni Jésùà pẹ̀lú àwọn ọmọkùnrin rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀, Kadmieli àti àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ Júdà, jùmọ̀ dìde bí ẹnìkan ṣoṣo láti máa tọ́jú àwọn oníṣẹ́ nínú ilé Ọlọ́run. Àwọn ọmọ Enadadi pẹ̀lú àwọn ọmọ wọn àti arákùnrin wọn, àwọn ọmọ Léfì. Nígbà tí àwọn ọ̀mọ̀lé sì fi ìpìlẹ̀ tẹ́ḿpìlì Olúwa lélẹ̀, wọ́n mú àwọn àlùfáà dúró nínú aṣọ wọn. Wọ́n mú ìpè lọ́wọ́, àti àwọn ọmọ Léfì, àwọn ọmọ Ásáfù mú kímbálì lọ́wọ́ láti máa yin Olúwa gẹ́gẹ́ bí ìlànà Dáfídì ọba Ísírẹ́lì. Wọ́n sì jùmọ̀ kọrin lẹ́sẹẹsẹ láti yìn àti láti dúpẹ́ fún Olúwa, nítorí pé ó ṣeun àti pé àánú rẹ̀ sì dúró láéláé lórí Ísírẹ́lì. Gbogbo èèyàn sì hó ìhó ńlá nígbà tí wọ́n yin Olúwa, nítorí tí a fi ìpìlẹ̀ ilé Olúwa lélẹ̀.
ṣùgbọ́n púpọ̀ nínú àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì pẹ̀lú àwọn olórí àwọn baba tí í ṣe alàgbà tí wọ́n ti rí ilé àtètèkọ́ṣe, wọ́n fi ohùn rara sọkún nígbà tí a fi ìpìlẹ̀ ilé yìí lélẹ̀ lé ojú wọn, ṣùgbọ́n àwọn púpọ̀ sì hó ìhó ńlá fún ayọ̀. Tó bẹ́ẹ̀ tí àwọn èèyàn kò lè mọ ìyàtọ̀ ariwo ayọ̀ kúrò nínú ariwo ẹkún àwọn ènìyàn. Nítorí àwọn èèyàn hó ìhó ńlá, a sì gbọ́ ariwo náà lí òkèèrè réré. Ezra orí 4 àtakò sí títún ilé Ọlọ́run kọ́. Nígbà tí àwọn ọ̀tá Júdà àti Bẹ́ńjámínì gbọ́ pé àwọn ọmọ ìgbèkùn kọ́ tẹ́ḿpìlì fún Olúwa Ọlọ́run Ísírẹ́lì, nígbà náà ni wọ́n tọ̀ Serubábélì wá àti àwọn olórí àwọn baba, wọ́n sì wí fún wọn pé, ẹ jẹ́ kí àwa kí ó bá yín kọ́lé, nítorí tí àwa ń ṣe àfẹ́rí Ọlọ́run yín gẹ́gẹ́ bí ẹ̀yin, àwa sì ń rú ẹbọ sí ọ̀dọ̀ rẹ̀ láti ọjọ́ Esar-Adoni ọba Asuri, ẹni tí ó mú wa gòkè wá ìhín yìí. Ṣùgbọ́n Serubábélì àti Jésùà àti ìyókù nínú àwọn olórí àwọn baba Ísírẹ́lì wí fún wọn pé, kì í ṣe fún àwa pẹ̀lú ẹ̀yin láti jùmọ̀ kọ́ ilé fún Ọlọ́run wa, ṣùgbọ́n àwa tìkára wa ni yóò jùmọ̀ kọ́lé fún Olúwa Ọlọ́run Ísírẹ́lì gẹ́gẹ́ bí Kírúsì ọba Páṣíà ti pàṣẹ fún wa. Nígbà náà ni àwọn èèyàn ilẹ̀ náà mú ọwọ́ àwọn ènìyàn Júdà rọ, wọ́n sì yọ wọ́n lé ẹnu nínú kíkọ́lé náà. Wọ́n sì bẹ àwọn ìgbìmọ̀ lé ọ̀wẹ̀ sí wọn láti sọ ìpinnu wọn di asán ní gbogbo ọjọ́ Kírúsì ọba Páṣíà, àní títí di ìjọba Dáríùsì ọba Páṣíà. Àtakò sí títún Jerúsálẹ́mù kọ́. Àti ní ìjọba Ahasuwerusi, ní ìbẹ̀rẹ̀ ìjọba rẹ̀, ni wọ́n kọ̀wé ẹ̀sùn láti fi àwọn ará Júdà àti Jerúsálẹ́mù sùn. Àti ní ọjọ́ Atasasta ní Bislami, Mitredati, Tabeli àti àwọn ẹgbẹ́ rẹ̀ yòókù kọ̀wé sí Atasasta ọba Páṣíà. A sì kọ ìwé náà lé èdè Síríà, a sì ṣe ìtumọ̀ rẹ̀ lé èdè Síríà. Rehumu adelé ọba àti Simsai akọ̀wé kọ ìwé ẹ̀sùn Jerúsálẹ́mù sí Atasasta ọba bí irú èyí. Nígbà náà ni Rehumu adelé ọba àti Simsai akọ̀wé àti àwọn ẹgbẹ́ wọn ìyókù, àwọn ará Dínà, ti Afasatki, ti Tabeli, ti Afasi, ti Akefi, ti Babiloni, ti Susanki, ti Deafi àti ti Elamu, àti àwọn orílẹ̀-èdè yòókù ti Asnaperi, ọlọ́lá àti ẹni ńlá nì, kó rékọjá wá tí ó sì fi wọ́n dó sí ìlú Samaria àti àwọn ìyókù tí ó wà ní ìhàhín odò àti ẹlòmíràn. Èyí ni àtúnkọ ìwé náà tí wọ́n fi ránṣẹ́ sí i, àní sí Atasasta ọba, ìránṣẹ́ rẹ̀, àwọn ènìyàn ìhàhín odò àti ẹlòmíràn. Kí ọba kí ó mọ̀ pé àwọn Júù tí ó ti ọ̀dọ̀ rẹ̀ wá sí ọ̀dọ̀ wa, wọ́n dé Jerúsálẹ́mù, wọ́n ń kọ́ ọlọ́tẹ̀ ìlú àti ìlú búburú, wọ́n sì ti fi odi rẹ̀ lélẹ̀, wọ́n sì ti so ìpìlẹ̀ rẹ̀ mọ́ra pọ̀. Kí ọba kí ó mọ̀ nísinsìnyí pé bí a bá kọ́ ìlú yìí tí a sì tún odi rẹ̀ gbé sókè tán, nígbà náà ni wọn kì yóò san owó orí, owó bodè àti owó òde, àti bẹ́ẹ̀ ni níkẹyìn yóò sì pa àwọn ọba lé ara. Ǹjẹ́ nísinsìnyí láti ààfin ọba wá lé aṣá tí ń bọ̀ wá, kò sì yẹ fún wa láti rí àbùkù ọba, nítorí náà lè àwa ṣe ránṣẹ́ láti wí fún ọba dájú, kí a lè wá inú ìwé ìrántí àwọn baba rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ ó rí nínú ìwé ìrántí, ìwọ ó sì mọ̀ pé ọlọ́tẹ̀ ni ìlú yìí, tí ó sì pa àwọn ọba àti ìgbèríko lé ara, àti pé wọ́n ti ṣọ̀tẹ̀ nínú ìkanná láti àtijọ́ wá, nítorí èyí lè a fi fọ́ ìlú náà. Àwa mú un dá ọba lé ojú pé bí a bá tún ìlú yìí kọ́, tí a sì parí odi rẹ̀ nípa ọ̀nà yìí, ìwọ kì yóò ní ìpín mọ́ ní ìhàhín odò. Nígbà náà ni ọba fi èsì ránṣẹ́ sí Rehumu adelé ọba àti sí Simsai akọ̀wé pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn ìyókù,
tí ń gbé Samaria àti sí àwọn ìyókù ní òkè odò, àlàáfíà àti kíkí mìíràn. A ka ìwé tí ẹ̀yin fi ránṣẹ́ sí wa dájúdájú níwájú mi. Mo sì pàṣẹ, a sì ti wá, a sì rí pé láti àtijọ́ wá, ìlú yìí a ti máa ṣọ̀tẹ̀ sí àwọn ọba, àti pé ìrúkèrúdò àti ọ̀tẹ̀ lè a ti ṣe nínú rẹ̀. Pẹ̀lúpẹ̀lú àwọn ọba alágbára lé ó ti wà lórí Jerúsálẹ́mù, àwọn tí ó jọba lórí gbogbo ìlú òkè odò. Owó orí, owó òde àti owó bodè lé a ti ń san fún wọn. Kí ẹ̀yin kí ó pàṣẹ nísinsìnyí láti mú àwọn ọkùnrin wọ̀nyí ṣíwọ́, kí a má sì kọ́ ìlú náà mọ́ títí àṣẹ yóò fi jáde láti ọ̀dọ̀ mi wá. Ẹ kíyèsí ara yín, kí ẹ̀yin kí ó má jáfara láti ṣe èyí. Èéṣe tí ìbàjẹ́ yóò fi máa dàgbà sí ìpalára àwọn ọba? Ǹjẹ́ nígbà tí a ka àtúnkọ ìwé Atasasta ọba níwájú Rehumu àti Ṣimṣai akọ̀wé àti àwọn ẹgbẹ́ wọn, wọ́n gòkè lọ kánkán sí Jerúsálẹ́mù sí ọ̀dọ̀ àwọn Júù, wọ́n sì fi ipá pẹ̀lú agbára mú wọn ṣíwọ́. Nígbà náà ni iṣẹ́ ilé Ọlọ́run tí ó wà ní Jerúsálẹ́mù dúró. Bẹ́ẹ̀ ni ó dúró títí di ọdún kejì Dáríùsì ọba Páṣíà. Ezra orí 5. Iṣẹ́ kíkọ́ tẹ́ḿpìlì tún bẹ̀rẹ̀. Ṣùgbọ́n àwọn wòlíì, Ágáì wòlíì àti Sekariah ọmọ Iddo sọ àsọtẹ́lẹ̀ fún àwọn Júù tí ó wà ní Júdà àti Jerúsálẹ́mù ní orúkọ Ọlọ́run Ísírẹ́lì. Ní àkókò náà ni Serubábélì ọmọ Ṣealtieli àti Joṣua ọmọ Jósádàkì dìde. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í kọ́ ilé Ọlọ́run ní Jerúsálẹ́mù. Àwọn wòlíì Ọlọ́run sì wà pẹ̀lú wọn, tí ń ràn wọ́n lọ́wọ́. Ní àkókò kan náà ni Tatnai, baálẹ̀ ní ìhàyín odò, àti Setabosnai pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn wá sí ọ̀dọ̀ wọn. Wọ́n sì wí fún wọn báyìí pé, ta ní fún yín lé àṣẹ láti kọ́ ilé yìí àti láti tún odi yìí ṣe? Nígbà náà ni àwa wí fún wọn báyìí pé, orúkọ àwọn ọkùnrin tí kọ́ ilé yìí ti jẹ́, ṣùgbọ́n ojú Ọlọ́run wọn ń bẹ lé ara àwọn àgbà Júdà, tí wọn kò fi lè mú wọn ṣíwọ́ títí ọ̀rọ̀ náà fi dé ọ̀dọ̀ Dáríùsì. Nígbà náà ni wọ́n sì fi èsì padà nípa ìwé. Nítorí èyí, àtúnkọ ìwé dà tí Tatnai, baálẹ̀ ní ìhàyín odò, àti Setabosnai àti àwọn ẹgbẹ́ rẹ̀ rán sí Dáríùsì ọba, àwọn ará Afasaki ti ìhàyín odò. Wọ́n fi ìwé ránṣẹ́ sí i, nínú èyí tí a kọ báyìí: sí Dáríùsì ọba, àlàáfíà gbogbo. Kí ọba kí ó mọ̀ pé àwa lọ sí ìgbèríko Jùdíà, sí ilé Ọlọ́run ẹni tí ó tóbi, tí a fi òkúta ńláńlá kọ́, a sì tẹ igi sí inú ògiri náà. Iṣẹ́ yìí ń lọ síwájú kánkán, ó sì ń ṣe rere lé ọwọ́ wọn. Nígbà náà ni àwa bi àwọn àgbà wọn nì léèrè, a sì wí fún wọn báyìí pé, ta ní fún yín lé àṣẹ láti kọ́ ilé yìí àti láti mọ odi yìí? Àwa sì béèrè orúkọ wọn pẹ̀lú, láti mú kí ó dá ọ lé ojú, kí a lè kọ̀wé orúkọ àwọn ènìyàn tí í ṣe olórí nínú wọn. Báyìí ni wọ́n sì fi èsì fún wa wípé, ìránṣẹ́ Ọlọ́run ọ̀run òun ayé li àwa í ṣe. Àwa sì ń kọ́ ilé tí a ti kọ́ lé ọdún púpọ̀ wọ̀nyí sẹ́yìn, tí ọba ńlá kan ní Ísírẹ́lì ti kọ́, tí ó sì ti parí. Ṣùgbọ́n nítorí tí àwọn baba wa mú Ọlọ́run ọ̀run bínú, ó fi wọ́n lé ọwọ́ Nebukadnesari ọba Bábílónì ti Kádíà, ẹni tí ó wó ilé yìí palẹ̀, tí ó sì kó àwọn èèyàn náà lọ sí Bábílónì. Ṣùgbọ́n ní ọdún èkíní Kírúsì ọba Bábílónì, Kírúsì ọba náà fi àṣẹ lélẹ̀ láti kọ́ ilé Ọlọ́run yìí, pẹ̀lúpẹ̀lú ohun èlò wúrà àti ti fàdákà ti ilé Ọlọ́run tí Nebukadnesari kó láti inú tẹ́ḿpìlì tí ó wà ní Jerúsálẹ́mù jáde, tí ó sì mú lọ sínú tẹ́ḿpìlì Bábílónì. Àwọn náà ni Kírúsì ọba kó láti inú tẹ́ḿpìlì Bábílónì jáde, a sì fi wọ́n lé ẹnìkan lọ́wọ́, orúkọ ẹni tí jẹ́ Ṣesbásárì, ẹni tí òun fi jẹ baálẹ̀. Ó sì wí fún un pé, kó ohun èlò wọ̀nyí lọ,
kí o fi wọ́n sí inú tẹ́ḿpìlì tí ó wà ní Jerúsálẹ́mù, kí o sì mú kí a tún kọ́ ilé Ọlọ́run yìí sí ipò rẹ̀. Nígbà náà ni Ṣesbásárì náà wá, ó sì fi ìpìlẹ̀ ilé Ọlọ́run tí ó wà ní Jerúsálẹ́mù lélẹ̀, àti láti ìgbà náà àní títí di ìsinsìnyí ni ó ti ń bẹ ní kíkọ́, kò sì tí ì parí tán. Ǹjẹ́ nítorí náà, bí ó bá wu ọba, jẹ́ kí a wá inú ilé ìṣúra ọba tí ó wà níbẹ̀ ní Bábílónì. Bí ó bá rí bẹ́ẹ̀, pé Kírúsì ọba fi àṣẹ lélẹ̀ láti kọ́ ilé Ọlọ́run yìí ní Jerúsálẹ́mù, kí ọba kí ó sọ èyí tí ó fẹ́ fún wa nípa ọ̀ràn yìí. Ezra orí 6. Wọ́n rí àkọsílẹ̀ àṣẹ tí Kírúsì ọba pa. Nígbà náà ni Dárúsì ọba pàṣẹ, a sì wá inú ilé tí a kó ìwé jọ sí, níbi tí a tò ìṣúra jọ sí ní Bábílónì. A sì rí ìwé kan ní Ekbatana, nínú ìlú olódi tí ó wà ní ìgbèríko Médíà. Àti nínú rẹ̀ ni ìwé ìrántí kan wà tí a kọ báyìí: ní ọdún ìkíní Kírúsì ọba. Kírúsì ọba náà pàṣẹ nípasẹ̀ ilé Ọlọ́run ní Jerúsálẹ́mù pé kí a kọ́ ilé náà, ibi tí wọn ó máa rú ẹbọ, kí a sì fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ ṣinṣin, kí gíga rẹ̀ jẹ́ 60 ìgbọ̀nwọ́ àti ìbú rẹ̀ 60 ìgbọ̀nwọ́, ilé òkúta ńlá 3 àti ilé igi titun kan, kí a sì ṣe ìnáwó rẹ̀ láti inú ilé ọba wá. Pẹ̀lúpẹ̀lú kí a sì kó ohun èlò wúrà àti ti fàdákà ilé Ọlọ́run padà, tí Nebukadnesari ti kó láti inú tẹ́ḿpìlì tí ó wà ní Jerúsálẹ́mù jáde, tí ó sì ti kó wá sí Bábílónì, kí a sì kó wọn padà, kí a sì mú wọn lọ sí inú tẹ́ḿpìlì tí ó wà ní Jerúsálẹ́mù, olúkúlùkù ní ipò rẹ̀, kí a sì tò wọ́n sí inú ilé Ọlọ́run. Dariusi pàṣẹ pé kí wọ́n máa bá iṣẹ́ lọ. Ǹjẹ́ nísinsìnyí Tatnai, baálé òkè odò, Setabosnai àti àwọn ẹgbẹ́ yín, àwọn ará Afasaki tí ó wà ní òkè odò, kí ẹ̀yin kí ó jìnnà sí ibẹ̀. Ẹ jọ̀wọ́ iṣẹ́ ilé Ọlọ́run yìí lọ́wọ́, kí baálé àwọn ará Júdà àti àwọn àgbà àwọn ará Júdà kí wọ́n kọ́ ilé Ọlọ́run yìí sí ipò rẹ̀. Pẹ̀lúpẹ̀lú, mo pàṣẹ lé ohun tí ẹ̀yin ó ṣe fún àwọn àgbà Júdà wọ̀nyí fún kíkọ́ ilé Ọlọ́run yìí, pé nínú ẹrù ọba, lí ara owó òde, lí òkè odò, ní kí a máa ṣe ìnáwó fún àwọn ènìyàn wọ̀nyí lé àìjáfara, kí a má ṣe dá wọn dúró, àti èyí tí wọn kò lè ṣe aláìní ẹgbọrọ akọ màlúù àti àgbò, pẹ̀lú ọ̀dọ́ àgùntàn fún ẹbọ sísun sí Ọlọ́run ọ̀run, àlìkámà, iyọ̀, ọtí wáìnì, pẹ̀lú òróró, gẹ́gẹ́ bí ìlànà àwọn àlùfáà tí ó wà ní Jerúsálẹ́mù, kí a mú fún wọn ní ojoojúmọ́ láìyẹ̀, kí wọn kí ó lè rú ẹbọ olóòórùn dídùn sí Ọlọ́run ọ̀run, kí wọn kí ó sì lè máa gbàdúrà fún ẹ̀mí ọba àti ti àwọn ọmọ rẹ̀. Pẹ̀lúpẹ̀lú mo ti pàṣẹ pé ẹnikẹ́ni tí ó bá yí ọ̀rọ̀ yí padà, kí a fa igi lulẹ̀ lé ara ilé rẹ̀, kí a sì gbé e dúró, kí a fi òun náà kọ́ sí orí rẹ̀, kí a sì sọ ilé rẹ̀ di ààtàn nítorí èyí, kí Ọlọ́run ẹni tí ó mú kí orúkọ rẹ̀ máa gbé ibẹ̀, kí ó pa gbogbo ọba àti orílẹ̀-èdè run tí yóò dá ọwọ́ wọn lé láti ṣe àyípadà àti láti pa ilé Ọlọ́run yìí run tí ó wà ní Jerúsálẹ́mù. Èmi Dárúsì lé ó ti pàṣẹ kí a mú un ṣẹ lé àìjáfara. Wọ́n ya tẹ́ḿpìlì sí mímọ́. Nígbà náà ni Tatnai, baálẹ̀ ní ìhà ìhín odò, Setabosnai àti àwọn ẹgbẹ́ wọn, gẹ́gẹ́ bí èyí tí Dariusi ọba ti ránṣẹ́, bẹ́ẹ̀ ni wọ́n ṣe lé àìjáfara. Àwọn àgbà Júdà sì kọ́lé, wọ́n sì ṣe rere nípa ìyànjú Ágáì wòlíì àti Sekariah ọmọ Yídò. Wọ́n sì kọ́lé, wọ́n sì parí rẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run Ísírẹ́lì, àti gẹ́gẹ́ bí àṣẹ Kírúsì àti Dariusi àti Artasasta ọba Persia. A sì parí ilé yìí ní ọjọ́ 3 oṣù Adari, tí í ṣe ọdún 6 ìjọba Dariusi ọba. Àwọn ọmọ Ísírẹ́lì, àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì pẹ̀lú àwọn ọmọ ìgbèkùn ìyókù ṣe ìyàsímímọ́ ilé Ọlọ́run yìí pẹ̀lú ayọ̀
Ní ìyàsímímọ́ ilé Ọlọ́run yìí ni wọ́n sì rúbọ 100 akọ màlúù, 200 àgbò, 400 ọ̀dọ́ àgùntàn àti fún ẹbọ ẹ̀ṣẹ̀ fún gbogbo Ísírẹ́lì, òbúkọ 12 gẹ́gẹ́ bí iye àwọn ẹ̀yà Ísírẹ́lì. Wọ́n sì fi àwọn àlùfáà sí gẹ́gẹ́ bí ipa wọn àti àwọn ọmọ Léfì gẹ́gẹ́ bí ipa wọn fún ìsìn Ọlọ́run ní Jerúsálẹ́mù gẹ́gẹ́ bí a ti kọ nínú ìwé Mósè. Àjọ ìrékọjá. Àwọn ọmọ ìgbèkùn sì ṣe àjọ ìrékọjá ní ọjọ́ 14 oṣù èkínní, nítorí tí àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì ti wẹ ara wọn mọ́ bí ẹnìkan, gbogbo wọn lé ó sì mọ́. Wọ́n sì pa ẹran ìrékọjá fún gbogbo àwọn ọmọ ìgbèkùn àti fún àwọn arákùnrin wọn, àwọn àlùfáà àti fún àwọn tìkára wọn. Àwọn ọmọ Ísírẹ́lì tí ó ti inú ìgbèkùn padà bọ̀ àti gbogbo irú àwọn tí ó ti ya ara wọn sí ọ̀dọ̀ wọn kúrò nínú èrí àwọn kèfèrí ilẹ̀ náà láti máa ṣe àfẹ́rí Olúwa Ọlọ́run Ísírẹ́lì sì jẹ àsè ìrékọjá. Wọ́n sì fi ayọ̀ ṣe àjọ àìwúkàrà lé ọjọ́ 7, nítorí tí Olúwa ti mú wọn yọ̀, nítorí tí ó yí ọkàn ọba Asiria padà sí ọ̀dọ̀ wọn láti mú ọwọ́ wọn lé nínú iṣẹ́ ilé Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì. Ezra orí 7. Ezra dé sí Jerúsálẹ́mù. Ǹjẹ́ lẹ́yìn nǹkan wọ̀nyí, ní ìjọba Artasasta ọba Persia, Ezra ọmọ Seraiah, ọmọ Asariah, ọmọ Hilkiah, ọmọ Salumu, ọmọ Sadoku, ọmọ Ahitubu, ọmọ Amariah, ọmọ Asariah, ọmọ Meraiotu, ọmọ Seraiah, ọmọ Usi, ọmọ Buki, ọmọ Abisua, ọmọ Fineasi, ọmọ Eliasari, ọmọ Aaroni olórí àlùfáà. Ezra yìí lé ó gòkè láti Bábílónì wá, ó sì jẹ́ ayáwó akọ̀wé nínú òfin Mósè tí Olúwa Ọlọ́run Ísírẹ́lì fi fúnni. Ọba sì fún un lí ohun gbogbo tí ó béèrè, gẹ́gẹ́ bí ọwọ́ Olúwa Ọlọ́run rẹ̀ ti wà lára rẹ̀. Àti nínú àwọn ọmọ Ísírẹ́lì, àti nínú àwọn àlùfáà, àti àwọn ọmọ Léfì, àti àwọn akọrin, àti àwọn adènà, pẹ̀lú àwọn Nítnímù sì gòkè wá sí Jerúsálẹ́mù ní ọdún 7 Artasasta ọba. Òun sì wá sí Jerúsálẹ́mù ní oṣù 5, èyí ni ọdún 7 ọba, nítorí pé láti ọjọ́ 1 oṣù èkínní lé ó bẹ̀rẹ̀ sí gòkè láti Bábílónì wá, àti lé ọjọ́ 1 oṣù 5 lé ó dé Jerúsálẹ́mù gẹ́gẹ́ bí ọwọ́ rere Ọlọ́run rẹ̀ tí ó wà lára rẹ̀. Nítorí Ezra ti múra tán lé ọkàn rẹ̀ láti máa wá òfin Olúwa àti láti ṣe é, àti láti máa kọ́ni lé òfin àti ìdájọ́ ní Ísírẹ́lì. Àkọsílẹ̀ tí Artasasese ọba fún Ezra. Èyí sì ni àtúnkọ ìwé náà tí Artasasta ọba fi fún Ezra àlùfáà, akọ̀wé, àní akọ̀wé ọ̀rọ̀ òfin Olúwa àti ti àṣẹ rẹ̀ fún Ísírẹ́lì. Artasasta ọba àwọn ọba sí Ezra àlùfáà, akọ̀wé pípé ti òfin Ọlọ́run ọ̀run, àlàáfíà. Mo pàṣẹ pé kí gbogbo èèyàn nínú àwọn ènìyàn Ísírẹ́lì àti nínú àwọn àlùfáà rẹ̀ àti àwọn ọmọ Léfì nínú ìjọba mi, ẹni tí ó bá fẹ́ nípa ìfẹ́ inú ara wọn láti gòkè lọ sí Jerúsálẹ́mù, kí wọ́n máa bá ọ lọ, níwọ̀n bí a ti rán ọ lọ láti iwájú ọba lọ, àti ti àwọn ìgbìmọ̀ rẹ̀ méjèèje láti wádìí ọ̀ràn ti Júdà àti Jerúsálẹ́mù gẹ́gẹ́ bí òfin Ọlọ́run rẹ tí ń bẹ lé ọwọ́ rẹ, àti láti kó fàdákà àti wúrà tí ọba àti àwọn ìgbìmọ̀ fi tinútinú fi fún Ọlọ́run Ísírẹ́lì, ibùgbé ẹni tí ó wà ní Jerúsálẹ́mù, àti gbogbo fàdákà àti wúrà tí ìwọ lè rí ní gbogbo ìgbèríko Bábílónì, pẹ̀lú ọrẹ àtinúwá àwọn ènìyàn àti ti àwọn àlùfáà tí í ṣe ọrẹ àtinúwá fún ilé Ọlọ́run wọn tí ó wà ní Jerúsálẹ́mù. Kí ìwọ kí o lè fi owó yìí rà lé àìjáfara akọ màlúù, àgbò, ọ̀dọ́ àgùntàn àti ọrẹ ohun jíjẹ wọn àti ọrẹ ohun mímu wọn, kí o sì fi wọ́n rúbọ lé orí pẹpẹ ilé Ọlọ́run yín tí ó wà ní Jerúsálẹ́mù. Àti ohunkóhun tí ó bá wù ọ́
àti àwọn arákùnrin rẹ láti fi fàdákà àti wúrà ìyókù ṣe èyí ni kí ẹ̀yin kí ó ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run yín. Ohun èlò wọn nì tí a fi fún ọ pẹ̀lú fún ìsílé Ọlọ́run rẹ ni kí ìwọ kí ó fi lélẹ̀ níwájú Ọlọ́run ní Jerúsálẹ́mù, àti ohunkóhun tí a bá fẹ́ pẹ̀lú fún ilé Ọlọ́run rẹ tí ìwọ ó rí ààyè láti náwó rẹ̀ láti inú ilé ìṣúra ọba wá. Àti èmi àní Atasasta ọba pàṣẹ fún gbogbo àwọn olùtọ́jú ìṣúra tí ó wà ní òkè odò pé ohunkóhun tí Ezra àlùfáà tí í ṣe akọ̀wé òfin Ọlọ́run ọ̀run yóò béèrè lọ́wọ́ yín kí a ṣe é ní àìjáfara, títí dé 100 tálẹ́ǹtì fàdákà, àti dé 100 òṣùwọ̀n àlìkámà, àti dé 100 bátì ọtí wáìnì, àti dé 100 bátì òróró, àti iyọ̀ láì ní iye. Ohunkóhun tí Ọlọ́run ọ̀run pa láṣẹ kí a fi òtítọ́ ṣe é fún ilé Ọlọ́run ọ̀run, kí ìbínú kí ó má dé sí ìjọba ọba àti àwọn ọmọ rẹ̀. Pẹ̀lúpẹ̀lú kí ẹ̀yin kí ó mọ̀ dájúdájú pé ẹ̀yin kò ní oyè láti di owó orí, owó òde àti owó bodè ru gbogbo àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì, àwọn akọrin, àwọn adènà, àwọn nítnímù àti àwọn ìránṣẹ́ nínú ilé Ọlọ́run yìí. Àti ìwọ, Ezra, gẹ́gẹ́ bí ọgbọ́n Ọlọ́run rẹ tí ó wà ní ọwọ́ rẹ, yan àwọn olóyè àti onídàájọ́ tí wọ́n máa dá ẹjọ́ fún gbogbo àwọn ènìyàn tí ó wà ní òkè odò, gbogbo irú àwọn tí ó mọ òfin Ọlọ́run rẹ, kí ẹ̀yin kí ó sì máa kọ́ àwọn tí kò mọ̀ wọ́n. Ẹnikẹ́ni tí kì yóò sì ṣe òfin Ọlọ́run rẹ àti òfin ọba, kí a mú ìdájọ́ ṣe sí i lára lé àìjáfara, bí ó ṣe sí ikú ni, tàbí lílé sí oko, tàbí kíkó lé ẹrù, tàbí sísọ sínú túbú. Ezra yin Ọlọ́run. Olùbùkún ni Olúwa Ọlọ́run àwọn baba wa, tí ó fi nǹkan bí irú èyí sí ọkàn ọba, láti ṣe ògo sí ilé Olúwa tí ó wà ní Jerúsálẹ́mù, tí ó sì nawọ́ àánú sí mi níwájú ọba àti àwọn ìgbìmọ̀ rẹ̀, àti níwájú gbogbo àwọn alágbára ìjòyè ọba. Mo sì rí ìrànlọ́wọ́ gbà gẹ́gẹ́ bí ọwọ́ Olúwa Ọlọ́run mi tí ó wà lára mi. Mo sì kó àwọn olórí àwọn ènìyàn jọ láti inú Ísírẹ́lì jáde láti bá mi gòkè lọ. Ezra orí 9. Àwọn tí wọ́n padà láti oko ẹrú. Wọ̀nyí ni àwọn olórí nínú àwọn baba wọn, èyí tí a kọ sínú ìwé ìtàn ìdílé àwọn tí ó bá mi gòkè láti Bábílónì wá ní ìjọba Atasasta ọba. Nínú àwọn ọmọ Fíníásì, Gáṣómù. Nínú àwọn ọmọ Itamari, Dáníẹ́lì. Nínú àwọn ọmọ Dáfídì, Átúsì. Nínú àwọn ọmọ Sekaniah, ti àwọn ọmọ Párósì, Sekariah, àti pẹ̀lú rẹ̀ lé a kà 150 ọkùnrin nípa ìwé ìtàn ìdílé. Nínú àwọn ọmọ Pahat-Moabu, Eliohanai, ọmọ Seraiah, àti pẹ̀lú rẹ̀ 200 ọkùnrin. Nínú àwọn ọmọ Sekaniah, ọmọ Jaasieli, àti pẹ̀lú rẹ̀ 300 ọkùnrin. Nínú àwọn ọmọ Adini pẹ̀lú, Ebedi ọmọ Jonatani, àti pẹ̀lú rẹ̀ 50 ọkùnrin. Àti nínú àwọn ọmọ Elamu, Jesaiah ọmọ Ataliah, àti pẹ̀lú rẹ̀ 70 ọkùnrin. Àti nínú àwọn ọmọ Sefatiah, Sebadiah ọmọ Mikaeli, àti pẹ̀lú rẹ̀ 100 ọkùnrin. Nínú àwọn ọmọ Joabu, Obadiah ọmọ Jaeli, àti pẹ̀lú rẹ̀ 200 ọkùnrin ó dín 2. Àti nínú àwọn ọmọ Selomiti ọmọ Josaphiah, àti pẹ̀lú rẹ̀ 100 ọkùnrin. Àti nínú àwọn ọmọ Bebai, Sekariah ọmọ Bebai, àti pẹ̀lú rẹ̀ ọkùnrin 28. Àti nínú àwọn ọmọ Asgadi, Johanani ọmọ Akatani, àti pẹ̀lú rẹ̀ 100 ọkùnrin. Àti nínú àwọn ọmọ ìkẹyìn Adonikamu, orúkọ àwọn ẹni tí í ṣe ìwọ̀nyí: Elifeleti, Jeeli, àti Semaiah, àti pẹ̀lú wọn 60 ọkùnrin.
Nínú àwọn ọmọ Bigfai pẹ̀lú, Utai àti Sabudi àti pẹ̀lú wọn 70 ọkùnrin. Mo sì kó wọn jọ pọ̀ lé etí odò tí ó sàn sí Áfà. Níbẹ̀ a sì gbé inú àgọ́ lé ọjọ́ 3. Mo sì wo àwọn èèyàn rere pẹ̀lú àwọn àlùfáà. Èmi kò sì rí ẹnìkan nínú àwọn ọmọ Léfì níbẹ̀. Nígbà náà ni mo ránṣẹ́ pé Eliaseri, Arieli, Semaiah àti Enatani àti Jaribi àti Enatani àti Natani àti Zekariah àti Mesulamu, àwọn olórí pẹ̀lú Joaribi àti Enatani, ènìyàn olóye. Mo sì rán àwọn tí àṣẹ sí ọ̀dọ̀ Ido, olórí ní ibi Kasifia. Mo sì kọ́ wọn lí ohun tí wọn ó wí fún Ido àti fún àwọn arákùnrin rẹ̀, àwọn Nitnimu ní ibi Kasifaya, kí wọn kí ó mú àwọn ìránṣẹ́ wá sí ọ̀dọ̀ wa fún ilé Ọlọ́run wa. Àti nípa ọwọ́ rere Ọlọ́run wa lára wa, wọ́n mú ọkùnrin olóyè kan fún wa wá. Nínú àwọn ọmọ Mali, ọmọ Léfì, ọmọ Israẹli, àti Serebiah pẹ̀lú àwọn ọmọ rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ 18, àti Asabiah àti pẹ̀lú rẹ̀ Jesaiah. Nínú àwọn ọmọ Merari, àwọn arákùnrin rẹ̀ pẹ̀lú àwọn ọmọ wọn 20. Nínú àwọn Nitnimu pẹ̀lú, tí Dáfídì àti àwọn ìjòyè ti fi fún ìsìn àwọn ọmọ Léfì. 20 Nitnimu, gbogbo wọn lé a kọ orúkọ wọn. Nígbà náà ni mo kéde àwẹ̀ kan níbẹ̀ lẹ́bàá odò Áfà, kí àwa kí ó lè pọ́n ara wa lójú níwájú Ọlọ́run wa, láti ṣàfẹ́rí ọ̀nà títọ́ fún wa lé ọwọ́ rẹ̀, àti fún ọmọ wẹ́rẹ́ wa àti fún gbogbo ìní wa. Nítorí pé ojú tì mí láti béèrè ẹgbẹ́ ọmọ ogun lé ọwọ́ ọba àti ẹlẹ́ṣin láti ṣọ́ wa nítorí àwọn ọ̀tá lé ọ̀nà. Àwa ṣá ti sọ fún ọba pé ọwọ́ Ọlọ́run wa ń bẹ lára àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀ fún rere, ṣùgbọ́n agbára rẹ̀ àti ìbínú rẹ̀ ń bẹ lára gbogbo àwọn tí ó kọ̀ ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ lè àwa gbààwẹ̀, tí àwa sì bẹ Ọlọ́run wa nítorí èyí, òun sì gbọ́ ẹ̀bẹ̀ wa. Nígbà náà ni mo yan ẹni 12 sí ọ̀tọ̀ nínú àwọn olórí àwọn àlùfáà, Serebiah, Asabiah, àti 10 nínú àwọn arákùnrin wọn pẹ̀lú wọn. Mo sì wọn fàdákà àti wúrà fún wọn, àti ohun èlò, àní ọrẹ tí í ṣe ti ilé Ọlọ́run wa, tí ọba àti àwọn ìgbìmọ̀ rẹ̀, àti àwọn ìjòyè rẹ̀, àti gbogbo Ísírẹ́lì tí ó wà níbẹ̀, ta lé ọrẹ. Mo sì wọn 650 tálẹ́ǹtì fàdákà lé wọn lé ọwọ́, àti ohun èlò fàdákà 100 tálẹ́ǹtì, àti ti wúrà 100 tálẹ́ǹtì, pẹ̀lú 20 ago wúrà ẹlẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún dúrámù, àti ohun èlò 2 ti bàbà dáradára tí ó níye lórí bíi wúrà. Mo sì wí fún wọn pé, mímọ́ li ẹ̀yin sí Olúwa, mímọ́ sì li ohun èlò wọ̀nyí, ọrẹ àtinúwá sí Olúwa Ọlọ́run àwọn bàbá yín ni, fàdákà àti wúrà náà. Ẹ máa tọ́jú wọn, kí ẹ sì máa pa wọ́n mọ́, títí ẹ̀yin ó fi wọ̀n wọ́n níwájú àwọn olórí nínú àwọn àlùfáà àti ọmọ Léfì, pẹ̀lú àwọn olórí nínú àwọn baba Ísírẹ́lì ní Jerúsálẹ́mù nínú yàrá ilé Olúwa. Bẹ́ẹ̀ ni àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì mú fàdákà àti wúrà tí a wọ̀n pẹ̀lú ohun èlò wọn nì láti kó wọn wá sí Jerúsálẹ́mù sínú ilé Ọlọ́run wa. Pípadà sí Jerúsálẹ́mù. Nígbà náà ni àwa lọ kúrò ní odò Áfà lé ọjọ́ 12 oṣù ìkíní láti lọ sí Jerúsálẹ́mù. Ọwọ́ Ọlọ́run wa sì wà lára wa, ó sì gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá, àti lọ́wọ́ irú àwọn tí ó bá ní ibùbalẹ̀ ọ̀nà. Àwa sì dé Jerúsálẹ́mù, àwa sì sinmi níbẹ̀ ní ọjọ́ 3. Ní ọjọ́ ẹ̀kẹrin lé àwọn fàdákà àti wúrà àti ohun èlò wọn nì nínú ilé Ọlọ́run wa sí ọwọ́ Meremoti ọmọ Ùráyà, àlùfáà, àti pẹ̀lú rẹ̀ ní Eliasari ọmọ Finiasi, àti pẹ̀lú wọn ní Josabadi ọmọ Jeshua, àti Noadiah
ọmọ Bínúì, àwọn ọmọ Léfì. Nípa iye àti nípa ìwọ̀n ní gbogbo wọn, a sì kọ gbogbo ìwọ̀n náà sínú ìwé ní ìgbà náà. Ọmọ àwọn tí a ti kó lọ, àwọn tí ó ti inú ìgbèkùn padà bọ̀, rú ẹbọ sísun sí Ọlọ́run Ísírẹ́lì, ẹgbọrọ màlúù 12, àgbò 16, ọ̀dọ́ àgùntàn 77 àti òbúkọ 12 fún ẹbọ ẹ̀ṣẹ̀. Gbogbo èyí jẹ́ ẹbọ sísun sí Olúwa. Wọ́n sì fi àṣẹ ọba fún àwọn ìjòyè ọba àti fún àwọn baálẹ̀ ní ìhà ìhín odò. Wọ́n sì ran àwọn ènìyàn náà lọ́wọ́ àti ilé Ọlọ́run. Ezra orí 9. Ezra gbọ́ pé àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ àwọn ọmọbìnrin tí wọn kìí ṣe Júù. Nígbà tí a sì ti ṣe nǹkan wọ̀nyí tán, àwọn ìjòyè wá sí ọ̀dọ̀ mi wípé àwọn èèyàn Ísírẹ́lì àti àwọn àlùfáà pẹ̀lú àwọn ọmọ Léfì kò ya ara wọn sí ọ̀tọ̀ kúrò nínú àwọn ènìyàn ilẹ̀ wọn nì, gẹ́gẹ́ bí ìríra wọn, ti àwọn ará Kénáánì, àwọn ará Hítì, àwọn ará Pérísì, àwọn ará Jébúsì, àwọn ará Ámónì, àwọn ará Móábù, àwọn ará Egypt, àti ti àwọn ará Ámórì. Nítorí pé wọ́n mú àwọn ọmọ wọn obìnrin fún aya wọn àti fún àwọn ọmọ wọn ọkùnrin, tó bẹ́ẹ̀ tí a da irú ọmọ mímọ́ pọ̀ mọ́ àwọn ènìyàn ilẹ̀ wọn nì. Ọwọ́ àwọn ìjòyè àti àwọn olórí sì ní pàtàkì nínú ìrékọjá yìí. Nígbà tí mo sì gbọ́ nǹkan wọ̀nyí, mo fa aṣọ mi àti agbádá mi ya, mo sì fa irun orí mi àti ti àgbọ̀n mi tú kúrò, mo sì jókòó ní ìjayà. Nígbà náà ni olúkúlùkù àwọn tí ó wárìrì sí ọ̀rọ̀ Ọlọ́run Ísírẹ́lì kó ara wọn jọ sí ọ̀dọ̀ mi. Nítorí ìrékọjá àwọn wọn nì tí a ti kó lọ, mo sì jókòó ní ìjayà títí di ìgbà ẹbọ àṣálẹ́. Ní ìgbà ẹbọ àṣálẹ́ ni mo sì dìde kúrò nínú ìkáàánú mi, pẹ̀lú aṣọ àti agbádá mi yíya. Mo sì wólẹ̀ lórí eékún mi, mo sì na ọwọ́ mi sí Olúwa Ọlọ́run mi. Mo sì wí pé, Ọlọ́run mi, ojú tì mí, ìṣáájú sì ṣe mí láti gbé ojú mi sókè sí ọ̀dọ̀ rẹ. Ọlọ́run mi, nítorí tí ẹ̀ṣẹ̀ wa di púpọ̀ lé orí wa, ẹ̀bi wa sì tóbi títí dé àwọn ọ̀run. Láti ọjọ́ àwọn baba wa ni àwa ti wà nínú ẹ̀bi ńlá títí di òní. Àti nítorí ẹ̀ṣẹ̀ wa lé a fi àwa, àwọn ọba wa àti àwọn àlùfáà wa lé àwọn ọba ilẹ̀ wọn nì lọ́wọ́ fún idà, fún ìgbèkùn, àti fún ìkógun, àti fún ìdààmú ojú, gẹ́gẹ́ bí ó ti rí ní òní olónìí. Ǹjẹ́ nísinsìnyí fún ìgbà díẹ̀ lé a sì fi oore ọ̀fẹ́ fún wa láti ọ̀dọ̀ Olúwa Ọlọ́run wa wá láti sálà àti láti fi èèkàn fún wa ní ibi mímọ́ rẹ, kí Ọlọ́run wa kí ó lè mú ojú wa mọ́lẹ̀, kí ó sì tún wa gbé dìde díẹ̀ nínú oko ẹrú wa. Nítorí pé ẹrú lé àwa í ṣe, ṣùgbọ́n Ọlọ́run wa kò kọ̀ wá sílẹ̀ lí oko ẹrú wa, ṣùgbọ́n ó ti nawọ́ àánú rẹ̀ sí wa lé ojú àwọn ọba Páṣíà, láti tún mú wa yè, láti gbé ilé Ọlọ́run wa dúró, àti láti tún ahoro rẹ̀ ṣe, àti láti fi odi kan fún wa ní Júdà àti ní Jerúsálẹ́mù. Ǹjẹ́ nísinsìnyí, Ọlọ́run wa, kí lè àwa ó wí lẹ́yìn èyí? Nítorí tí àwa ti kọ àṣẹ rẹ sílẹ̀, tí ìwọ ti pa láti ẹnu àwọn wòlíì ìránṣẹ́ rẹ wá, wípé ilẹ̀ náà tí ẹ̀yin lọ gbà nì, ilẹ̀ aláìmọ́ ni, fún ẹ̀gbin àwọn ènìyàn ilẹ̀ náà, fún ìríra wọn, pẹ̀lú ìwà èérí tí wọ́n fi kún láti ìkangun kan dé èkejì. Ǹjẹ́ nítorí náà, kí ẹ̀yin kí ó má ṣe fi ọmọ yín obìnrin fún ọmọ wọn ọkùnrin, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe mú ọmọ wọn obìnrin fún ọmọ yín ọkùnrin. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe wá àlàáfíà wọn tàbí ìrora wọn títí láé, kí ẹ̀yin kí ó lè ní agbára, kí ẹ sì lè máa jẹ ire ilẹ̀ náà, kí ẹ sì lè fi í sílẹ̀ fún àwọn ọmọ yín ní ìní títí láé. Àti lẹ́yìn gbogbo èyí tí ó dé sí wa nítorí ìṣe búburú wa, àti nítorí ẹ̀bi wa ńlá, nítorí pé ìwọ Ọlọ́run wa ti dá wa sí,
ju bí ó ti yẹ lọ fún àìṣedéédéé wa. Ó sì fi irú ìgbàlà bí èyí fún wa. Àwa ìbá tún rú òfin rẹ, kí àwa kí ó sì máa bá àwọn èèyàn ìríra wọ̀nyí dá àna. Ìwọ kì yóò ha bínú sí wa, títí ìwọ ó fi pa wá run tán, tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò sì ní kù, tàbí ẹnìkan tí ó sálà. Olódodo ni ìwọ, Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Àwa ni ìyókù àti asálà, gẹ́gẹ́ bí ó ti rí ní òní yìí. Wò ó, àwa dúró níwájú rẹ nínú ẹ̀bi wa, nítorí pé àwa kì yóò lè dúró níwájú rẹ nítorí èyí. Ezra orí 10. Ètò láti fi òpin sí ìgbéyàwó láàrin àwọn Júù àti àwọn tí wọn kìí ṣe Júù. Nígbà tí Ezra ti gba àdúrà, tí ó sì jẹ́wọ́ pẹ̀lú ẹkún àti ìdojúbolẹ̀ níwájú ilé Ọlọ́run, ìjọ ènìyàn púpọ̀ kó ara wọn jọ sí ọ̀dọ̀ rẹ̀ láti inú Ísírẹ́lì jáde, àti ọkùnrin àti obìnrin àti ọmọ wẹ́wẹ́, nítorí àwọn ènìyàn náà sọkún gidigidi. Sekaniah ọmọ Jeieli láti inú àwọn ọmọ Elamu dáhùn, ó sì wí fún Ezra pé, àwa ti ṣẹ̀ sí Ọlọ́run wa, tí àwa ti mú àjèjì obìnrin láti inú àwọn ènìyàn ilẹ̀ náà. Síbẹ̀ ìrètí ń bẹ fún Ísírẹ́lì nípa nǹkan yìí. Ǹjẹ́ nítorí náà, ẹ jẹ́ kí àwa kí ó bá Ọlọ́run wa dá májẹ̀mú láti kọ gbogbo àwọn obìnrin náà sílẹ̀, àti irú àwọn tí wọ́n bí gẹ́gẹ́ bí ìmọ̀ Ezra olúwa mi, àti ti àwọn tí ó wárìrì sí àṣẹ Ọlọ́run wa, kí àwa kí ó sì mú un ṣẹ gẹ́gẹ́ bí òfin náà. Dìde, nítorí ọ̀ràn tìrẹ ni èyí. Àwa pàápàá yóò wà pẹ̀lú rẹ, mú ọkàn le kí o sì ṣe é. Ezra sì dìde, ó sì mú àwọn olórí nínú àwọn àlùfáà, àwọn ọmọ Léfì àti gbogbo Ísírẹ́lì búra pé àwọn ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọ̀nyí. Wọ́n sì búra. Ezra sì dìde kúrò níwájú ilé Ọlọ́run, ó sì wọ yàrá Johanani ọmọ Eliasibu lọ. Nígbà tí ó sì lọ sí ibẹ̀, òun kò jẹ oúnjẹ, bẹ́ẹ̀ ni kò mu omi, nítorí pé ó ń ṣọ̀fọ̀ nítorí ìrékọjá àwọn tí a kó lọ. Wọ́n sì kéde já gbogbo Júdà àti Jerúsálẹ́mù fún gbogbo àwọn ọmọ ìgbèkùn, kí wọn kí ó kó ara wọn jọ pọ̀ sí Jerúsálẹ́mù, àti pé ẹnikẹ́ni tí kò bá wá níwọ̀n ijọ́ 3, gẹ́gẹ́ bí ìmọ̀ àwọn olórí àti àwọn àgbà, gbogbo ìní rẹ̀ ni a ó jẹ. Òun tìkára rẹ̀ lé a ó sì yà kúrò nínú ìjọ àwọn ènìyàn tí a ti kó lọ. Nítorí èyí ni gbogbo àwọn ènìyàn Júdà àti Bẹ́ńjámínì kó ara wọn jọ pọ̀ ní ọjọ́ 3 sí Jerúsálẹ́mù, ní oṣù 9, ní 20 ọjọ́ oṣù. Gbogbo àwọn èèyàn sì jókòó ní ìta ilé Ọlọ́run ní ìwárìrì nítorí ọ̀ràn yìí àti nítorí òjò púpọ̀. Nígbà náà ni Ezra àlùfáà dìde dúró, ó sì wí fún wọn pé, ẹ̀yin ti ṣẹ̀, ẹ̀yin ti mú àjèjì obìnrin bá yín gbé láti sọ ẹ̀ṣẹ̀ Ísírẹ́lì di púpọ̀. Ǹjẹ́ nítorí náà, ẹ jẹ́wọ́ fún Olúwa Ọlọ́run àwọn baba yín, kí ẹ̀yin kí ó sì mú ìfẹ́ rẹ̀ ṣẹ, kí ẹ̀yin kí ó sì ya ara yín kúrò nínú àwọn ènìyàn ilẹ̀ náà, àti kúrò lọ́dọ̀ àwọn àjèjì obìnrin. Nígbà náà ni gbogbo ìjọ ènìyàn náà dáhùn, wọ́n sì wí lé ohùn rara pé, bí ìwọ ti wí, bẹ́ẹ̀ ni àwa ó ṣe. Ṣùgbọ́n àwọn ènìyàn pọ̀, ìgbà òjò púpọ̀ sí ni, àwa kò sì lè dúró níta, bẹ́ẹ̀ ni èyí kìí ṣe iṣẹ́ ọjọ́ kan tàbí méjì, nítorí tí àwa ti ṣẹ̀ púpọ̀ púpọ̀ nínú ọ̀ràn yìí. Ǹjẹ́ kí àwọn olórí wa kí ó dúró fún gbogbo ìjọ ènìyàn, kí a sì jẹ́ kí olúkúlùkù nínú ìlú wa tí ó mú àjèjì obìnrin bá wọn gbé, kí ó wá ní wákàtí tí a dá, àti àwọn olórí olúkúlùkù ìlú pẹ̀lú wọn, àti àwọn onídàájọ́ wọn, títí a ó fi yí ìbínú kíkan Ọlọ́run wa padà kúrò lọ́dọ̀ wa nítorí ọ̀ràn yìí. Síbẹ̀, Jónátánì ọmọ Asaeli àti Jaasiah ọmọ Tikfa lé ó dìde sí èyí. Mesulamu àti Ṣabetai ọmọ Léfì sì ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ọmọ ìgbèkùn ṣe bẹ́ẹ̀, àti Ezra àlùfáà pẹ̀lú àwọn olórí nínú àwọn baba
nípa ilé baba wọn àti gbogbo wọn nípa orúkọ wọn di a yà sí ọ̀tọ̀, tí wọ́n sì jókòó lé ọjọ́ kìíní oṣù kẹwàá láti wádìí ọ̀ràn náà. Wọ́n sì bá gbogbo àwọn ọkùnrin tí ó mú àjòjì obìnrin bá wọn gbé ṣe àṣeparí ní ọjọ́ ìkíní oṣù ìkíní. Àti nínú àwọn ọmọ àwọn àlùfáà a rí àwọn tí ó mú àjèjì obìnrin bá wọn gbé. Nínú àwọn ọmọ Jésùà ọmọ Jósádàkì àti àwọn arákùnrin rẹ̀, Maṣeiah àti Eliaseri àti Jaribi àti Gedaliah. Wọ́n sì fi ọwọ́ wọn fún mi pé àwọn ó kọ àwọn obìnrin wọn sílẹ̀. Wọ́n sì fi àgbò kan rúbọ ẹ̀ṣẹ̀ nítorí ẹ̀bi wọn. Àti nínú àwọn ọmọ Imeri, Anani àti Sebadiah. Àti nínú àwọn ọmọ Harimu, Mesaiah àti Elijah àti Semaiah àti Jeeli àti Usiah. Àti nínú àwọn ọmọ Pasuri, Elionai, Meseiah, Ismaili, Nataneli, Josabadi àti Eliasa. Àti nínú àwọn ọmọ Léfì, Josabadi àti Ṣimei àti Kelaiah. Èyí ni Kelita, Petaiah, Juda àti Eliaseri. Nínú àwọn akọrin pẹ̀lú, Eliasibu. Àti nínú àwọn adènà, Salumu àti Telemi àti Uri. Pẹ̀lúpẹ̀lú nínú Israẹli, nínú àwọn ọmọ Parosi, Rameya àti Jesia àti Makaya àti Miamini àti Eliasari àti Makija àti Benaya. Àti nínú àwọn ọmọ Elamu, Mataniah, Sekariah àti Jeeli àti Abdi àti Jeremoti àti Elijah. Àti nínú àwọn ọmọ Satu, Elionai, Eliasibu, Mataniah àti Jeremoti àti Sabadi àti Asisa. Nínú àwọn ọmọ Bebai pẹ̀lú, Jehoanani, Ananiah, Ṣabai àti Atlai. Àti nínú àwọn ọmọ Bani, Mesulamu, Maluki àti Adaya, Jasubu àti Seali àti Ramoti. Àti nínú àwọn ọmọ Pahat Moabu, Adma àti Kelali, Benaya, Maseah, Mataniah, Besaleli àti Binui àti Manase. Àti nínú àwọn ọmọ Harimu, Eliaseri, Isja, Makaya, Shemaiah, Simeoni, Benjamini, Maluki àti Semaria. Nínú àwọn ọmọ Asumu, Matenai, Matata, Sabadi, Elifeleti, Jeremai, Manase àti Shimei. Nínú àwọn ọmọ Bani, Madai, Amramu àti Hueli, Benaya, Bedeya, Kelu, Faniah, Meremoti, Eliasibu, Mataniah, Matenai àti Jasau. Àti Bani àti Binui, Shimei àti Selemiah àti Natani àti Adaya, Maknadebai, Ṣaṣai, Sarai, Aṣareli àti Selemiah, Semariah, Salumu, Amariah àti Josephu. Nínú àwọn ọmọ Nebo, Jeyeli, Matateah, Sabadi, Sebina, Jadau àti Joeli, Benaya. Gbogbo àwọn yìí ni ó mú àjòjì obìnrin bá wọn gbé. Òmíràn nínú wọn sì ní obìnrin nípa ẹni tí wọ́n lé ọmọ.